ربك عبده زكريا إذ نادى ربه نداء خفيا قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا ولم أكن بدعائك رب شقيا وإني خفت الموالي من الذي ذكر الإحسان إلى الجار بعد ذكر عبادته في القرآن. والصلاة والسلام على خير من أحسن إلى من بجواره نبينا محمد وعلى آله وصحابته أجمعين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adupe lọ́dọ̀ Ọlọ́run ọba wa. Ọlọ́run ọba tí ó tún ṣe ìjòkó ìnirọ́rùn. Ọba náà lọ́ba tá a dúpẹ́ fún. Gbogbo àwọn èèyàn tí Ọlọ́run ọba lò ní sábàbí tínú ìjòkó yìí tó fi wáyé tó fi rọrùn. Abẹ́lọ́run Aláṣọ Bọ́hánà Ọ̀wọ̀ta Ádá Kọ́lọ́mùsà ṣe ní ìta pàdé níwájú Ọlọ́run ọba níjọ́ Àlìkìyà. Kó fi ṣe okùnfà àlìjánà fẹ́nìkọ̀ kan wa. Aki gbogbo àwọn elétò àti àwọn tó ń gbà wá lálejò ń bí àti gbogbo àwọn jẹ́mọ̀ pé assalamu alaikum wa rahmatullahi wa barakatu. Hukukul jar. Ìwọ̀ tí a jẹra wa àwa tá ń gbé pẹ̀lú ara wa. Ẹ̀yọ́mọ̀ ìyá mi nínú ẹ̀sìn wa. Bí àwa ẹbí àtara tá a jẹ́ aládùúgbò a gbọ́dọ̀ máa ṣe dáadáa síra wa ká wá dà gẹ́gẹ́ bí ẹbí kan sọmọ pé wà àtàwọn ẹbí ẹ̀jẹ̀ ti dà yín pọ̀ pọ̀ sálọ̀ tún ẹbí lọ wà bọ̀ bó o kó lọ́bi kan ẹbí lọ́ máa wọ káàkiri wíwọ́n náà bá lọ lọ ọ̀pọ̀dàpọ̀dà sínú ẹbí nítorí pé okùn ẹbí lọ dà yín pọ̀ ẹ̀jẹ̀ dà yín pọ̀ gbéyàn bá ti wà lẹ́gbẹ̀ẹ́ ara ẹni tá à ń kọ́ létira ẹni ilẹ̀ ti dà yín pọ̀ ní tí ò lè mú ọ sọ pé ìwọ yìí ṣe ẹbí lágbájá mọ́ kò pọ́síbù nítorí ẹ̀jẹ̀ yín ti wọnú ara wọn bẹ́ẹ̀ náà ni ọ̀ pọ́síbù kọ́ ọ lọ́ọ̀ gbé àdúgbò mọ́ kò ní ọfẹ́ la ilẹ̀ tiẹ̀ kúrò nínú ilẹ̀ níbọ̀ rẹ̀ nígbàtí o ti rọrùn kó rí ilẹ̀ là ó di ọ̀rọ̀ àyàn kọ́ máa ṣe dáadáa ṣe rí níbọ̀ wa ẹ̀yọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa ó dà gẹ́gẹ́ bí ẹbí wa tí wọn ò bí wa papọ̀ ni ìbáàjẹ́ kébèrí ìbáàjẹ́ mùsùlùmí ìbáàjẹ́ olóòṣà ẹ̀yọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa. مكانه الاحسان الى الجار في الاسلام نبولينس كما شدا داسي على دغبي وا يارا ري مبلغبي يارا ايلي ري كو وا لغبي لي تيتي اجو بادي اجو نغبي بابو كاسدا داسي راوا اسينيو نيتوري بوبولوبو وا اسلام دان شي tí yóò fi di pé wọ́n mọ̀ wá pé ìbáàlájì ni ìbáàlájà ni ṣe bí wọ́n lọ mọ́kà ṣe bá àfa àwọn pé ebi ṣéhùn ni ìsìláàmù tá à ń ṣe àgbàgbọ́ yé ẹ̀dẹ́lẹ̀ ìsìláàmù nu mọ́sálásí nìkan la gbọ́ yé àgbà pé ìsìláàmù tó ń bẹ́ ń tata ṣe nínú ìsìláàmù tó ń bẹ́ ń tata ṣe òun náà ni ká máa ṣe dáadáa sí níbọ̀ wa. This is Islam. This is worship. Ẹ̀sìn ni tọ́ máa nípò níwájú ọlọ́run tọ́ ọba sì ń ṣàbúrú tọ́ ó sì máa dáràn wájú ọlọ́run tọ́ wa lè parí ẹ̀ sínú iná kọ́lọ́mọ́sẹ̀ wa lọ́mọ iná aládá ilẹ̀ kọ̀fẹ́ kọ́ dàrú
ló ṣe ní a máa ṣe dáadáa síra wa aláàdá ilẹ̀ wọ́n fẹ́ kọ́ lẹ́tọ̀ ló fi ní a máa ṣe dáadáa síra wa tá a bá ṣe dáadáa síra wa ládùúgbò àwádájọ́ wa lẹ́gbẹ̀ẹ́ ara wa odidi síríìtì ọ̀dàrú bí síríìtì ọ̀bá ti lálàáfíà gbogbo local government kọ̀ọ̀kan ní òní lálàáfíà bí local government kọ̀ọ̀kan ọ̀bá ti lálàáfíà ìlú tàbí òní lálàáfíà kálàáfíà ó sì máa ń ṣèlérí ilẹ̀ ọlọ́run ọlọ́run ọ̀fẹ́ ó ṣe jẹ́ pé wọ́n tó ọba wa ń ṣe dáadáa sí lébọ̀ ọ wà nínú àwọn èèyàn tí wọ́n ń fa àlàáfíà ọlọ́run ká nínú eré ilẹ̀ ọlọ́run àbí nínú ilẹ̀ ọlọ́run ọlọ́run ọba sọ nínú Quran ọlọ́run àmàlẹ̀ ni lẹ́yìn ìgbà tó ní ká máa ṣe ẹbọ sóòlù ọlọ́run àmàlẹ̀ àwọn ilẹ̀ ìmìnà ṣẹ̀yìn tọ́ ni rọ̀jì wà àbúdú lọ́ ẹ máa ṣe allah wọ́lá tòṣù ikú bí iṣẹ́ ìhà ẹ má mú ọkà mi mọ́rọ̀ mùsùlùmí kí ló gbójúlé àlá kí ló fi ń sọ́ra àlá tọ́lọ́gbà pé yóò sọ́wọ́ fún àlá wọ́n bí wà lìdẹ́ ní ẹ̀sánà ìyá ayé àti bàbá yín ẹsẹ̀ dáadáa sí wọn wọ́n bí ìdílùkúrúbá gbogbo àwọn tí wọ́n súnmọ́ inú ẹbí ẹsẹ̀ dáadáa sí wọn wọ́n lè yàtọ̀ àmà àwọn ọmọ tí bàbá wọn ti kú ẹsẹ̀ dáadáa sí wọn wọ́n lè máa ṣáàkì àwọn ẹ̀bùnmí ẹ̀bùnmí torí ọlọ́run ẹ̀bùnmí torí ọlọ́run ọlọ́run bá ní ẹ̀bùn èmi mọ̀ tá ló sì nígbà ọlọ́run wá fẹ́ ka ìta ń bẹ́ńbẹ́ nísìnyí ó ní wá ní jàre lórí bá àwọn nẹ́bọ̀ tó sún máa yín ẹsẹ̀ dáadáa sí wọn aláàánú sọ̀rọ̀ yìí ó nẹ́bọ̀ tó súnmọ́ yín wọ́n lè járe lè jóná àwọn nẹ́bọ̀ tó jìnà sí yín ẹsẹ̀ dáadáa sí wọn. Afọwọ́ Abdullahi bin Abbas ó ní àlìjáàrò dẹ̀lú kúrúbá ó ní sẹ́ẹ̀rí nẹ́bọ̀ tó súnmọ́ wa tí ọlọ́run bá ń sọ ìyá àní àlẹ́dẹ̀ bẹ́yìn náà kàwọ́ bẹ́yìn náà kọ̀ rárá òun náà ni nẹ́bọ̀ tẹ́jọ jẹ́ bí wà tàbúrò rẹ̀ jẹ́ kọ́lé tira yín abẹ́jọ gbalé kan náà ọlọ́run bá ní ṣe dáadáa sí. Afọwọ́ Abdullahi bin Abbas ó ní wàlìjáàrò jùnù ó ní nẹ́bọ̀ tó jìnà àlẹ́dẹ̀ lẹ́yìn sábà yìí náà kàwọ́ bẹ́yìn náà kọ̀ rárá èyí tó jẹ́ pé ẹ̀ẹ̀tàn ẹ̀kàn accidentally ẹ̀kàn jọra lẹ̀ sádùúgbò ẹ̀kàn jọ gbalé sí inú fúláàtì kan ẹjọ ìwọ gba èrúmù ó náà gba èrúmù tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ẹ̀yìn sẹ́bí àtẹ̀yìntẹ́ ẹjọ́ jẹ́bí àtẹ̀yìntẹ́ ìmọ̀lárí wà àti ibo wà àtàwùsá wà àtẹ̀wù bọ́ bá ti jẹ́ èèyàn máa ń wá ẹ̀sìn tí ń ṣe ká ẹ̀sìn tí ń ṣe wọn kọ́ lẹ́yìn kó pè é sẹ́sìn bí ọba sì ti gbọ́ ọ̀rá fílẹ̀ jẹ́jẹ́ kọ́ wá nítorí pé kò ṣẹ̀sìn rẹ̀ pò ní ṣe dáadáa sí ọ̀dọ̀ mọ́ná nítorí kò ní rọgbọ fẹ́ ìmílẹ̀ nínú ilé àti ládùúgbò yìí bí ọba ti wá rọgbọ fún yín kò ní rọgbọ fẹ́ sìn yín. Ẹ̀yin ọmọ ya mi nínú ẹ̀sìn islam al-ihsan ila al-jar wasiyatun min Allah an tariq Jibril kaṣe dáadáa sí níbọ̀ wa tá a jọ ń gbé alájọgbé wa alábàgbé wa wọ́n ní ọlọ́run kì wá ń lọ ọ wá dìídì ìran dìbìrì wá ṣe rí ilẹ̀ lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ sọ àyà kalẹ̀ dìbìrì tó wá bọ́ọ̀lẹ̀ ọ wá dé èèyàn ọ wá di arákùnrin kan bí àáfàá ńlá kan ti ń bọ̀ ọ̀kan nínú àwọn sàhábà ó ní òun kò nínú ilé pẹ̀lú àwọn ẹbí òun àwọn fẹ́ lọ lè rí ànábì wa muhammad sallallahu alaihi wasallam báwọn ṣe ń wo ànábì lọ́ọ̀kan báyìí làwọn bá rí tẹ́nìkan náà ń bọ̀ lọ́ọ̀kan àwọn sáré pé wọ́n pàdé ara wọn wọ́n jọ ń sọ̀rọ̀ sàhábà yìí ni ẹsẹ̀ wá ń ro òun ẹsẹ̀ ń ro òun òun wá ń béèrè pé àlejò ńlá bá ànábì tí wọ́n wá bí jòkóó tí wọ́n wá dún pé báyìí wákàtí kan wákàtí méjì wọ́n sì ń sọ̀rọ̀ lọ náà ni wọ́n tọ̀ wọ́n sì náwó sànábì báyìí pé ọ̀dọ̀ ọwọ́ rẹ̀ nígbà wọn wá parí ọ̀rọ̀ yìí tán ànábì wá sọ fún arákùnrin yẹn pé tọ́ wọ́n fẹ́ rí mi ó níbẹ̀ ni ah ó ní àwọn ẹsẹ̀ ń ro mí kọ́dà ara ń ta mí fún yín bẹ́ẹ̀ náà ṣe dún pé yẹn ẹni tí ẹjọ́ ń sọ̀rọ̀ yẹn bóò ló ṣe wá tẹnumọ́rọ̀ báwọn tí ọ̀ wá fi yín lẹ̀ bọ̀rọ̀ ànábì ní fa ìnáhù jìbìrì ilẹ̀ ànábì ní jìbìrì ilẹ̀ nínú ẹgbàá wá kan
wọ́n ní ó sì lóhun fẹ́ wá bá wọn o arákùnrin yẹn ní mo sì fẹ́ wá bá yín tán o alábìnrin lọ jí tán ní aláṣọ fáhàtàwò ọkàmà kọ́lẹ̀ sọlọ́lá ọlọ́sọ alábìnrin bọ́ bá lè wá bá wa ní ọba sì bá màláìkà lọ. ọba sájì gbèrú lọ àwọn sábà ó rí lọ́kọ̀ọ́ jìbìrì ìdíwánà láìta àlàálẹ̀. Anabi wa ni ma zala jibril titi ta fituka insa tanuma nani ko yi pada nkan tanuma ko ye ko bole ni yusini tin fun mi la sole ipe kin se pele pele o bilijar pelu nebo mi hatta adanatu annahu sayuwarithuhu at tanuma titi se bayi fun se bayi fun se bayi fun se bayi fun bayi ni o ma se ma se bayi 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 titi ti mo fi wa ro pe in to ku to wi ni pe kọ́kàn sọ fún mi pé bọ́ọ̀bá ti kú náà o dúkìá rẹ̀ wọ́n gbọ́dọ̀ fún mi ngbàtọ̀ wà láyé tó ní fún náà kàbáyé fún náà kàbáyé fún náà kàbáyé ṣe báyìí ṣe báyìí. Ànábì ní dúkìá ló kù tí dìbìlì lò kàn sọ pé kí wọ́n pín níbọ̀ níbọ̀ rẹ̀ níbí a christian ó lè jẹ́ kìrìsìtẹ́nì ó lè jẹ́ abọ́gibọ̀pìn ó lè jẹ́ free thinker ó lè jẹ́ kọ̀lẹ́sì. Anabi ni díẹ̀ ló kú ọ́fẹ́ sọ pé kí wọ́n pin nínú ẹbí mi nínú property mi kí wọ́n pin nínú property mi. Ayé máa yá wa eré ibú tẹ́lómi ṣe tí ọ̀pọ̀ ọbẹ̀ dárọ̀ yìí látara ẹ̀ níbọ̀lù àlìkíyàmọ̀ tó bàjẹ́ fẹ́lómi kó tó dọ̀hún torí níbọ̀lù. Ẹlẹ́kẹta alámatul iman alisaru ilal iljar alámatul li imanik bila biyomi akiri wọ́n ní ìṣe dáadáa sí níbọ̀ yìí wọ́n ní ó yóò jẹ́ a máa mẹni tó ní ìmánì nínú wa àtẹni tí ò ní bẹ́ẹ̀ bá ti ṣe kátàkátà pẹ̀lú níbọ̀ tí ò fún níwọ̀ wẹ̀ tí ò fún ní ìwọ̀ rẹ̀ àwọn àfáà wa wọ́n ní ká jóye wa pé nǹkan pàpẹ́ mọ́ra ìmánì ni kò ní ìmánì ẹni tí ní níbọ̀ la kò ní ìmánì. Anabi ni wàlláhi la yu'min anabi ni mo fi ọlọ́run ọba mi wúra kò ní gbàgbọ́ ìgbàgbọ́ rò pé wàlláhi la yu'min ìgbàgbọ́ rò pé o wàlláhi la yu'min ìgbàgbọ́ rò pé o kọlu mani ya rasulallah àwọn sábà ní ta ló ń tọ̀hún anabi ni man yabi tu shab'ana ẹni tó jẹun tó yóò bá kán wàjáru ja'ihu ibi sì ń pa níbọ̀ rẹ̀ ó sì mà anabi ni ẹ má pè ló ń gbàgbọ́ ẹ dáná tán ẹ jẹun tán lójú rẹ náà ni wọn lọmọ ti dé lóní ìyàwó onífùfù ló ti tán ń sọ fún bàbá rẹ tó sọ wá rákàrà ìyá lákàrà náà nísìnyí wọn kò yókù ọjà wà lọ lè ra ṣeré wá ó ní mọ́lá náà ti káńsù àwọn náà ti káńsù ṣeré rẹ ó ti lọ. Kí ni ń ṣẹlẹ̀ kí ni ọlọ́run sọ fún ọ ọlọ́run sọ fún ọ pé iṣẹ́ délẹ̀ wọ́n sọ fún ìyàwó ẹni fọ́yá lọlẹ̀ ayé ẹ̀dínlẹ̀ nínú iṣẹ́ ákẹ́rà lélẹ̀ ẹ lè tẹ́bà ẹ lè lè sọ ìmú kẹgbẹ́ fún ìyá ìjọba. Ẹyọ́mọ ayá mi nínú ẹ̀sìn wọn nínú àmìnà àmùsílá ẹ̀yìn àlùmísàlì kọ̀dìmù lọ́dọ̀ àwọn lárúbáwá wọ́n ti ní òwe kan tó máa pa fúnra wọn torí wọ́n ti experience àwọn aburú neighborliness ẹgbọ́n tí wọ́n máa ń sọ nínú èdè wọn wọ́n ní àlìjáàrú kọ́bùlẹ̀ dáàrú àlìjáàrú kọ́bùlẹ̀ dáàrú àwọn èèyàn tá a bá gbé ládùúgbò tá a ń lọ ní ká bọ́ lọ lè wádìí ká tó ralẹ̀ ká tó kọ́lé kó o tó san owó fún kíátíkà ọkọ̀ lọ lè béèrè àwọn tí wọ́n ń gbé nínú ilé yẹn kó o tó gbalé nítorí pé tọ́ba gé èèyàn aburú wọn ràn ọ́ yóò sì ràn ọ́ mọ́. Ìyá wa Asia ìyàwó Fìràwọ̀ nígbà tí Fìràwọ̀ náà kàn mọ́gi àbí àwọn afọ kan ní àpáta ni tó kàn má pata ọ wá ní kí wọ́n rí àpáta ńlá kan kí wọ́n rí ìlú lérí nítorí pé olóhùn ní sọ́ọ̀sì àmọ́ ọlọ́run nìkan ni wọ́n máa sìn wọ́n ní kó tó di pé àpáta yẹn bá ní rí ó ní rọ́bì bòní ní ìdákẹ́bẹ́ yìí táwọn fi nìyẹn ná ìwọ́ ọlọ́run bá o.
fún mi ní ilé kan lọ́dọ̀ rẹ. Ọwọ́ àkọ́kọ́ ti lọ́dọ̀ rẹ síwájú, fún mi lọ́dọ̀ rẹ ilé kan tó dáa tá à ń pè lá ìjẹ́nà. Ìtaara àlìjára kọ́bùlà dáa. Kó tó dáko ilé tó ti kọ́kọ́ dáko ibi tó wọn fẹ́ kọ́ wà. Ọmọ pé tó ń bá ti bọ́lọ̀ mú lé papọ̀, kò sí ìṣòro fún ọmọ lálẹ́ kìí àmà. Àwọn afá fi sọ fún wa pé iṣẹ́ ìsìn pọ̀ yàtọ̀ àwọn èèyàn wa ní ìsìn pọ̀ lẹ̀ kọjá záwí. Ẹ̀yin wa yá mi. Àwọn alifá ní kí ló dé tí ìṣe dáadáa sí nébọ̀ sí jẹ́ ọ̀ràn yẹn. Wọ́n dára kọ̀ọ̀kọ́ láyé stake ní Adam Mijari. Owó ọ̀rọ̀ gbọ́dọ̀ fẹ́ dá tó òfin ní níbù káàtà sí nébọ̀ rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì. Ìlítọ́sọ̀kọ̀ tó lárúdọ̀ bẹ̀rẹ̀ àrídì lándà tó lándà tó lábàbẹ̀ àrídì. Ó wò lè lálẹ̀ kú òkú lọ́gbìnlẹ̀ ẹ̀tì ọlọ́gbò mi. Ó sì lè wọlé rẹ̀ nítorí ẹ̀ ẹ̀ ti lẹ̀pọ̀ ẹ̀ ti jàǹpọ̀ ẹ̀ ti rògbò. Ẹlẹ́ẹ̀kẹta ìyàtàwárà tó àbùnà ọ̀hún máa tára kalẹ̀ àbá. Níta bá filẹ̀ ní dáadáa láàrin ara yín làwọn ọmọ yóò máa bá lọ. Ìjà tẹ bá jàkú làwọn ọmọ yóò máa jà lọ. Yóò wá jẹ́ pé ẹ máa wà nù sáré. Ìdàkẹ́ máa gbalẹ̀ dáná sáré. Kó o tó lè ṣe dáadáa sí nébọ̀ rẹ kó o tó bọ́ lọ́dọ̀ ọlọ́run ó sì padà dà tó pọ̀ o. Ó lè sùúrù táwọn ará àdúgbò ní àbá ń gọ̀. Aláàjì fi tutù. Nítorí pé májàlè sí wí wọ́n sì fẹ́ tán jàǹgbà mí. Wọ́n máa wá lọ́dọ̀ wà lìjánà wọ́n máa gbalẹ̀ dáadáa táwọn ọmọ yẹn ń ṣe láàrin ara wọn lẹ́yìn yín. Tó bá jẹ́ pé ọ̀dà Haruna ni ọ̀dà landlord meeting ọ̀dà gbogbo ẹ̀rú. Wọ́n ṣe meeting tán ẹ tún padà sẹ́yìn ẹ̀yìn mẹ́ta kẹ́ tó lè ṣe mí. Ìgbà tí èdè Sunday ti ń bọ̀ ẹ wá da gbogbo ẹ̀rú. Bẹ́ ẹ bá ti dàrú tán tẹ lọ́run. Àwọn ọmọ yín náà àbí ẹ bẹ́ẹ̀ jíṣẹ́ fáwọn ìyàwó àtàwọn ọmọ ẹ bá dé. Àwọn ọmọ continue lónìí ẹ máa wá gba ìṣẹ́ nínú sáré títí gbogbo generation ti ń bọ̀ èyí tẹ dálẹ̀ lẹ́bẹ̀ẹ́ rò. Ẹlẹ́ẹ̀kẹrin àwọn fáà ni àní bí wàhálà bá dé ta lọ́kọ̀ọ́kọ́ kú ìjàmá. Ẹnìkan lọ́dọ̀ wa ń bẹ̀ ọ̀kan nínú àwọn níbọ̀ wa ọbẹ̀ wọ tọ́lẹ̀tì lóru bẹ́sẹ̀ rẹ̀ ṣe yọ̀ọ̀nù ló bá fi la kíni WC. Kọ̀mọdé ṣe mọ́ ìyàwó ẹ̀ bá jáde aláàjì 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 la ìlàhà ìlú níjọ́ ni àwọn ọmọ pé kéèyàn ṣe dáadáa jẹ̀mọ́. Lábá máa sọ sára ni kálukú bá jáde lábá kí mọ́tò mọ́lẹ̀ lábá gbé lábá rọ́ọ̀ṣì lọ sí hospital. Hospital ló ti la dúró tí ń wò wá yìí pé ẹsẹ̀ ọmọ ọmọ. Ọlọ́mọdé àmọ́ abílẹ̀ bá dúró gigi tó sì dá aládùúgbò dúkìá rẹ̀ ó dùn náà tán náà kọ́lọ́mọdé ara dáwọ́ bẹ́ẹ̀. Bọ́mọ rẹ̀ bá ní commotion tí ó dákú kálukú ọmọ wo ni torí ti sọ fún ọ pé kẹ́nìkan wá wọlé ẹ kẹ́nìkan sì máa dá sí ẹ. Àwọn afá wa wọ́n ní lára rẹ̀ òun náà ni pé tàràbùtù mùchámà àwùjọ ò lè tò àfi kí àwa níbọ̀ ká dá síra wa. Nítorí pé títò ilé òun ni títò síríìtì títò síríìtì òun náà ni títò community. Ẹyọ́mọ ìyá mi ní bẹ́ẹ̀ sí wa. Àwọn ọmọdé àwọn pè níbọ̀ wa àwọn afá sọ̀rọ̀ tọ́pọ̀ lórí ẹ̀. Àwọn kan ní àwọn tẹ́ bá jọ kọ́ títí ra yín níbọ̀ ni. Àwọn tí yàrá wọn máa ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ara yín níbọ̀ ni. Ìyàwó Aisha ó lóun ní oúnjẹ kan òun sì fẹ́ gbé fún ẹnìkan nínú àwọn níbọ̀ méjì tó wà lẹ́gbẹ̀ẹ́ òun. Ànábì ni àti ìhí ìlímà ni wọ́n akọ̀rọ̀ ní bábí. Ẹni bá súnmọ́ lẹ́kùn rẹ òun ni kò ṣe kíni òun ni kò fún kó tó kan ẹlòmíì. O lè gbé oúnjẹ kúrò nínú ilé rẹ kọ wá folẹ̀kùn kan kọ wá lè gbé fún ẹlòmíì kò ti ṣe dáadáa ẹni súnmọ́ ọlọ́kọ̀ọ̀kọ̀. Nínú ìgbà wọn àfá mi wọ́n ní 40 houses níwájú 40 houses lẹ́yìn lápò ọ̀tún lápá òsì àwọn náà ní níbọ̀ wa. Wọ́n láwọn rí eléyìí gbọ́ nínú ìtàn níbọ̀ Ibrahim alayhi salatu wa salam. Wọ́n láwọn náà ní Ibrahim oyún sọ fún gbogbo àwọn níbọ̀ ni pé sẹ́rí 40 houses lọ́tún ló sì níwájú lẹ́yìn ẹ̀yin lẹ́bí mi o ẹni bá ti ní sòrò ẹ máa bọ̀ ẹ má kalẹ̀ kúkẹ́ tó wọlé. Ọwọ́ fẹ́ wà lìjánà ọfẹ́ jòkó tà nàbí Ibrahim ọwọ́ ni wọ́n fẹ́ rí níbọ̀ ibò nìkan lọ́wọ́ ọmọdé àṣẹ ládùúgbò kẹ́nìkan wọ́n dasẹ́ ọ ṣe wá rí níbọ̀ táwí wọ́n tún wá ní ìwọ̀ lọ́dọ̀ wa lura wọn lọ járù láwù sàlátà kòkòkò àwọn míì níwọ̀ mẹ́ta a máa ṣe dáadáa fún wọn nílọ́kù mẹ́ta àlìjárù ni mùsùlùmí kọ̀rìm níbọ̀ tọ́jẹ́ mùsùlùmí tọ́jẹ́ bí wọ̀ járù láwù hakan àwọn níbọ̀ kan bẹ a ṣe dáadáa sáwọn àwọn níwọ̀ méjì lọ́rùn wa k
kotoda koko oni alijaru ni muslim muslimi toje nebo jaru lawo haku wahid nebo kambe oni wayo kambe ilon wa ama sidada so una wa uwa alijaru kafir una ni nebo cheshe muslimi cheshe bi keferi ibo baba sene afalu biya ha eh Allah Allah ma bidoga keferi awa o wa don bere pe eh afa tin tin ma jogun ni ah o na won wi iru re yan to ko de kini ko je to ba dije yan to na ro bayi to ni e ka ro ko mo ni gbagbo na olohun iwo pe ejo ngbe wa lorun re lati ma se dada ti bo boyi wa gbo ile se won ma so pe ah àwọn mùsùlùmí inú wọn lé o inú wa ò sì lé mùsùlùmí ni ọkẹ́kọ̀ọ́ tẹ́jọ kọ́kọ́ mọ́sálásí àsàlátù ní ṣe mùsùlùmí ni òdó kẹ́kọ̀ọ́ àfọ́ ò sí tẹ́lá ìsẹ̀ fún wọn ní sí wà kí wà ń bíṣẹ́ òkúkú nìjà rẹ̀ ẹ̀yọ́ máa yá wa àwọn ẹ̀wọ̀ tí wọ́n ní lọ́rùn wa pọ̀ alákọ̀ọ́kọ́ ayò sínú ilé ìwà ìkùrímà wọ́n yóò kiri ma ru ọ́n ma ṣe dáadáa sí ó sì máa panlé ọlọ́run láàmú ẹlẹ́nu kùránì ni ó ní wà ábùdúnlọ́ àwàlà tó ṣíríkù bí i ṣe ń ya ẹ má ṣe bọ́ aláàní ẹ má sì wọ́n bí wà ní dẹ́ni sáànà ìyá bàbá yín lókè ẹ sì dáadáa ránṣẹ́ sí wọ́n bí nìkúrímà àwọn ẹbí ẹ̀dá wọn pọ̀ wọ́n lè yàtá ma àwọn ọmọ orúkọ wọ́n lè masáàkì àwọn ẹbùnmí ebi àárọ̀ ebi ọ̀sán ebi alẹ́ kò ní pa yín ó sì dákẹ́ wọ́n á mọ̀ sá ìlàfà láàtẹ́ni hàrì ọlọ́run ni wọ́n jagbe mẹ́ni tó fẹ́ tọrọ bára bọ́ọ̀ bá nílé sọ fún pé alẹ́bàá mọ̀ sá aláàní oṣù tánda wọn ọlọ́run fọ̀rọ̀ wọn lẹ̀ wọ́n lè jẹ́ àrídó kú ní bá àwọn ẹ̀yà nébọ̀ tí wọ́n súnmọ́ àti nébọ̀ wọ́n lè jẹ́ àrídó jọ́nà àti nébọ̀ tó jìnà chapter 4 verse 36 kí ló kò lẹ́sìn ìbára Quran النبي صلى الله عليه وسلم قال له عمله النبي من كان يؤمن بالله واليوم الاخر فليكرم جاره النبي ان تبا ني غبغو نينو اولون تو سي غبا بي ادي دي لون نينو نتا يانجو نجون اورو نيبو وا مي فليكرم جاره لاتي سي ني كو دي ما ساپان لي نيبو ري يو ويسي دو كولي ما سي قال المصطفى صلى الله عليه وسلم عن ذلك الا اي نينو اي يسلم عليه ويحييه ان كان غير مسلم yọ ma ọ ma kí láàárọ ìwọ ni kọ ma panlé kọ ma kí láàárọ salamu alaykum wa rahmatulahi wa barakatuh tó bá jẹ mùsùlùmí tí ì bá jẹ mùsùlùmí good morning ẹ káàárọ ẹ káàsùbà àwọn fámìlì ńkọ àwọn àdàmú ńkọ ẹkúṣẹ ẹkúṣẹ àná ẹkúṣẹ mi àná gbogbo tó ń ṣe òkúgbà tó ń ṣe tó ń yẹ wítìrì ní bá gbogbo ń bára ni asalamu alaykum wa rahmatulahi wa barakatuh wọn náà wá sọ pé wà aleykum salaam wa rahmatulahi wa barakatuh ayida huyetun bi tahiyya fa hayyu bi ahsan minha wa rujua olohun ba ni ma ki eyin e ki won e ki won me se ki alaka ji an yu'inahu idha ista'ana toba wa yan lo wa so do re ora yan ko ran lowo bo ba ran lowo ta ni ran lowo to ba ran lowo le ni nijo ti won na ba ni suru ta ni ran won na lowo la budda min al musa'ada ogbo do ran ni bo re lowo ena mi lowo e ba n gbe kini bá ń gbé kínní orí tí wọ́n ń gbé nǹkan lọ́kan níbọ̀ rẹ̀ ọwá kájú ọwá yí wọlé lẹ́sà hàtà díì ẹ̀sìn kọ́ yìí nínú ẹ̀ àyùn ìdí ilé ìbìtọ̀ àmì wọn ṣará àbí wọ́n gẹ́rẹ̀ ọ̀gẹ́rẹ̀ níjọ́hun tá a bá ń gbàwẹ̀ níjọ́hun bí wọ́n ṣe ń gbé àkàrà wọlé nílé ọ̀kan ni wọ́n máa gbé mọ́mọ́ ìwọlé nílé òsì bí wọ́n ṣe ń gbé oúnjẹ wọn sáàrì ni wọ́n pè wọ́n gún yẹn lọ́kàn wọn ni kán gbé fún yín o tàwọn olójútù tẹ nìkan mọ ẹsìn ní tàbí filẹ ìdẹ àfẹtì wa làwọn ṣe fọwọ́ wọn ti fọwọ́sowọ́pọ̀ ń jọ nísìnyí gbogbo jábẹ́lẹ́ kálukún ṣe tẹ ìdẹ àfẹtì wa níbẹ̀ wàhálà bá dé ayọ́mọ ayá mi nínú ẹ̀sìn wa àdèmísọ̀ làlàlà sàlà ọ̀ṣọ́ fún abúzàrẹ̀ ó ní ìṣe àtàbàkìtà márùkọ̀ tó bá ṣe oúnjẹ àbí ọbẹ̀ olómi tó máa ń ṣe yẹn fa akiri máa à jẹ́ kó mèrè ọ̀pọ̀ dáadáa tó ń máa ń dúró hàlà bẹ́ẹ̀ tìmí jẹ́ láàánì wà á lọ́lẹ̀ wú àwọn tó fi ń panú àwọn níbọ̀ yín fa àṣírí bùn mí ní àbí màrú kó bù fún wọn bẹ́ẹ̀ ànábì lọ́sọ bẹ́ẹ̀ fún abúzàrẹ̀ tá a níbi bá àdìváìsì yẹn àdìváìsì ànábì oríire ń bẹ́ẹ̀ ẹ̀yọ́mọ̀ yá mi nínú ẹ̀sìn wa
Abdullahi ibn Mas'ud wọ́n níjọ́ kan ọba àwọn ọmọ rẹ̀ ti ń pa ẹran oníṣẹ́ ẹran tí mo ní kẹ́ ìpa náà lẹ́ ti pa yẹn wọ́n lẹ́ran àwọn ti pa ṣẹ́ ti bó wọ́n láwọn ti bó Abdullahi ibn Mas'ud ni alẹ́ àtọ́yìn tó ń járe ẹ̀yàwúdì ṣẹ́ ti fún yàwúdì jù tọ́ wà ní ẹgbẹ́ ilé mi torí yóò máa gbó ohun wọn yóò máa gbó orun ẹran bíbọ̀ yóò sì máa gbó orun ẹran dídín ṣe ti fún níbẹ̀ wọ́n nírọ̀ onínísìn náà ní kẹ́lẹ́ ibú tí ẹ fún báwa ṣe ń bọ̀ kó wọn náà ọmọ ọ̀bọ̀ báwa ṣe ń dín kó wọn náà ọmọ dín. Abdullahi ibn Mubarak inú àwọn àfáàgbà Abdullahi ibn Mubarak yìí àfáàgbà aládìísì ni ó tún wá ní owó Abdullahi ibn Mubarak wọ́n ní nínú tó gbóyé nínú ẹ̀sìn ọlọ́run nípa ọ̀rọ̀ níbọ̀ wọ́n ní tọ́ bá ra èso láti ìgboro kó tó gbé wọlé yóò kọ́kọ́ gbé lọ inú ilé níbọ̀ rẹ̀ yóò ní ẹmú ti yín kọ̀gbàgbé rí tí wọ́n bá wá mú tí wọ́n tẹ́ ọ́jà wàá gbé yòókù lọ́run inú ilé kọ́ làwọn afá ni ibi tí ara nǹkan wálé tá a bá fẹ́ jẹ̀bi tá a fẹ́ sẹ̀ nǹkan tó bá rà wọlé táwọn níbọ̀ rẹ̀ bá ti rí tí wọ́n ń pé ṣé ọ̀wá wọn púpọ̀ tó o sì mọ̀ pé nǹkan yìí àwọn náà ní bukata sí wọn ní bàbá ti délé wọn ti rápò rẹ́ẹ̀sì lọ́gbọ́n wọlé wọláhìn wọn ti rí ní tó dáa ní kó bujì ríkà méjì òní wọn bá wọn fáwọn náà torí wọn máa ronú àpò rẹ́ẹ̀sì yìí àwọn afáà ní nǹkan tó bá mọ̀ pé kò lè kárí níbọ̀ àwọn ẹbí nìkan ló ní àdìkílẹ̀ ò sì rà wọn ní bàbá mú wọlé gbé sábẹ́ agbádá gbé sínú pọ́lì báyìí wọ́n ní wọ́n tó bá sọ fáwọn ọmọ rẹ nínú ilé wípé ìdí mo fi lé yín lọ́wọ́ yìí bó ṣe máa ní o ẹ má jáde lọ lékejì o ara wọ́n wọ́n ní labilabi tó rì ẹ̀wọ̀n tí ń jẹ́ ìbẹ̀lẹ́ yorùbá ojú rí ẹni yìí ò ní ṣe kí ni kò ní bà ń bẹ̀ wọ́n ní níbọ̀ gbọ́dọ̀ jẹ́ bẹ̀ ọ̀kan nínú àwọn níbọ̀ nínú àwọn sálà tó jẹ́ níbọ̀ ó nígbà míì òun ó fún ọ̀rẹ́ òun tó jẹ́ níbọ̀ òun ní eré ẹran kó fi ṣe pẹpẹ sùn bó bá ti gbé délé báyìí lòun ó tún rọmọ nǹkan tó jáde nínú ilé rẹ̀ ó tún ní kọ́ lọ lè fún níbọ̀ òun tó wà lẹ́gbẹ̀ẹ́ òun wípé òun lọ́yẹ kọ́ jẹ́ yóò dùn pọ̀ tọ̀hún ló tún gbé fún kejì wọ́n ní wọ́n wá gbé fáwọn mẹ́sàn-án bẹ́ẹ̀ tó bá padà wáyá ẹni kẹsàn-án yóò ti wáá fi ránṣẹ́ sẹ́ni tọ́pọ̀ ẹran yọ̀wọ̀ gbà eré ẹran àárọ̀ tí mo fi ránṣẹ́ rí bó lórí yóò wá wádìí yóò wá rí pé ó ti dọ́dẹ̀ yìí mẹ́sàn-án kó tó padà sọ́dọ̀ àwọn ẹni eré ti lọ jẹ wọn ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa wọ́n ní ayọ̀ ẹ̀rọ ìṣàṣìṣà ara tó bá fẹ́ yá nǹkan mọ́wé ìkó tó yá o sọ́fẹ̀ àdá tó fẹ́ yá o ẹ̀yà mi lága ẹ̀yà mi ní nǹkan ẹ̀yà mi lóúnjẹ mọ́wé ìtọ́ bá ní o ẹ̀sìn ní o mọ́pọ̀ fẹ́ ṣe náfìlà náà o èyí tó délẹ̀ náà náfìlà ní o ọlọ́ni fọwọ́ ìlú ń lílí mọ́ṣọ́ ní ọlọ́ni egbe tó máa bá wa kẹrin nǹkan alẹ́dínlá hàn án sọ aláàtì mùsàáwò àwọn tí wọ́n jà ń pọ̀ láì ní rìsì wọ́n lẹ́dínlá hàn rọ́ọ̀hún àwọn tí wọ́n máa ń ṣe kárí ní nídìí ẹ̀sìn wọn wọ́yẹ̀ múnà ọ̀hún lálẹ́ máa hàn àwọn tí wọ́n yá yẹn nìkan ọlọ́ni egbe tó máa bá wọn. Nítorí pé òun tí ò yá yẹn níjọ́ òṣòro tiẹ̀ náà bá dé kò tẹ̀ ní tí ó yá ó so àpò ìyá kọ́ ni ẹ̀yin máa yá mi nínú ẹ̀sìn wa wọ́n ní eléyìí ara ẹ̀sìn wa ni kọ́dà bọ́ wá yáwó wọ́n gba ìlé lérí o wọ́n gba ìlé o alájẹ wọ́n sùn ò ní sùn o wọ́n ní nínú ẹ̀kọ́ ọmọlọ́lẹ̀ ẹ̀wẹ̀ wò kọ́ ọmọlọ́lẹ̀ ẹ̀wẹ̀ wò ẹ̀lẹ́mẹ̀ o mo ní kí n wá kinyín náà ni tí ò sí mo kàn ní wá kinyín láàárọ̀ yìí náà ni ẹ̀ lọ́ mọ́ṣáláṣí ni mo ṣẹ̀ darí náà kìí ṣe lẹ́sìn rẹ̀ ẹni tó bá tún wá jẹ́ lẹ́sìn rẹ̀ ìwọ̀ yìí tún wá lágbára jù yahudi kan wọ́n ní kìí ṣe mùsùlùmí tálíkà ni ìmọ̀ràn aṣọ àlòdù ọwọ́ àgbà nígbà muhammad sallallahu alayhi wa sallam ó ní baba fatima mo fẹ́ kọ́ wá sèfàájì lọ́dọ̀ mi láti wá bá mi jẹ oúnjẹ wọ́n nígbà táwọn ẹbí dé bàbá yìí lọ́ba bá búrẹ́dì búrẹ́dì tí ó da búrẹ́dì tí ó rún ó tún wá fún un ní òróró táwọn ìdí kan ànẹ́bí wá já búrẹ́dì báyìí ó fi sẹ́nu ànẹ́bí tó tún lè lé ìjọ lọ́mọ fẹ́ sá ànẹ́bí sì fẹ́ bànújẹ wọ́n lànẹ́bí wá mọ́lẹ́ jẹun jẹ yẹn ọ jẹ díẹ̀ mbẹ́ ó tún jẹ díẹ̀ nínú òróró
láti fi dun nígbà rẹ̀ nú tálíkà ọlọ́run lọ. Wọ́n ní ẹni tá a wí níjọ́ tí nǹkan ìdùnnú bá dé bá nígbà rẹ̀ kọ́lé ní wọ́n á sílé nígbà rẹ̀ ń kó mọ nígbà rẹ̀ ń ṣèyàwó nígbà rẹ̀ ọmọ rẹ̀ dé láti Amẹ́ríkà ọmọ rẹ̀ rí admission inú rẹ̀ ń dùn. Ìwọ́n wá gbọ́ ìtara ìtara pé òun àtàwọn ọmọ mi náà wọ́n sì wá jọ ṣé o òun nìkan ni lọ́wọ́ rọ́jútu rẹ̀ èyí ni òjì ọlọ́ni kí ọ ń ṣe lọ́ni tínú níbọ̀ rẹ̀ bá ń dùn inú rẹ̀ gbọ́dọ̀ máa ń dùn. Àwọn adìyẹ ọ̀yà o àwọn ni ọ̀yà àwọn agbẹ́ máa so nígbà yín kò fẹ́ wánu ni àbọ̀ ọdọ́hun kálukú rẹ̀rìn wá ń yọ̀ wá kanjú wá ń kanmú wọ́n wá ń pè ha àwọn yóò kọ́ wá ń pè ẹ̀ inú rẹ̀ yóò dùn inú rẹ̀ yóò dùn lóòótọ́ bọ́ọ̀mù ìrìn ọmọ rìn àwọn ìrìn ìbádà kan àwọn ìrìn ìbádà ọ̀dọ̀ lè kọ́ pé ọdẹ rẹ̀rìn tí òbí ní máa sì wọ́n mú ẹsẹ̀ ní ẹlọ àpàkọ́ nínú àwọn ìwọ̀ ayu aziyahu idan asabatu musiba ti adanwo ba ba kò sí létà adanwo èdè mùsùlùmí sunkún kẹfìrí sunkún kò sẹ́nìkan tí wọn níní ẹpẹ̀lẹ́ o àdámọ̀ ayé ni kéde tàdà sí níjọ ẹpẹ̀lẹ́ bá dé tíba tó jẹ́ bá ìwọ náà lọ lè bá wọn kẹ́dùn ìbá àjẹ́ bàbá aláwo bọ́mọ rẹ bá ṣaláìsí ìwọ ìmáàmù ọ lọ lè kí níbọ̀ rẹ ẹ̀sìn rẹ̀ wọn ni ọmọ sìn wọn ni ọmọ ṣe kí ni wọn ni kọ́ ọmọba kẹ́dùn ẹ̀pẹ̀lẹ́ o àníru ẹ̀ máa o bọ́ba jẹ́ pé àwọn ẹgbẹ́ rẹ̀ tí a wíwọ̀n ṣe mùsùlùmí o ní pé ọlọ́ba kẹwàá ọlọ́run o wọ́n sì wúlò báwọn kan sọ pé tọ́ ọlọ́kọ̀ fi wọ́n sáàyè wọn ọlọ́kọ̀ dá wọn lókun sí àníru ẹ̀ máa kò ní kú lẹ́yìn máa nítorí ọjọ́ wọn lò bọ́ba yìí ní ọlọ́ ìwọ ló díyà nítorí pé kẹfìrí ayé sàdúrà fún tọba ti kú àdúrà tó nígbà ni lọ́wọ́ nígbà nígbà máa ń sẹ́yìn nígbà tí jáfà ikú àdẹ́bí ní ìsìnà ọ̀tọ̀ àmà ní àlè jáfà àdẹ́bí ní gbogbo ẹ̀yìn sàábà ẹ̀sìn oúnjẹ lọ fún àwọn fámìlì jáfà rẹ̀ wà nítorí tọ́ba wọn sì kò ní jọ́ wọ́n ráyè oúnjẹ o àwa ni wọ́n ní kál